Hello, I welcome you to my Yoruba language class. In our class today, we shall be learning the names of common places. Àwọn ibi. Alright, let's go. House, ilé. Hospital, ilé ìwòsàn. School, ilé ẹ̀kọ́. Market, ọjà. Shopping mall, gbọ̀ngàn ìtajà. Place of worship, ilé ìjọsìn. Bus garage, ibùdó ọkọ̀. Bus stop, ibùsọ̀. Train station, ibùdókọ̀ ojú irin. Airport, ibùdókọ̀ òfurufú. Seaport, ibùdókọ̀ ojú omi. Restaurant, ilé oúnjẹ. Open park, gbàgede ìgbafẹ́. Museum, ilé ọnà. Cinema, ilé ìwòran eré ìtàgé. Zoo, ọgbà àwọn ẹranko. We have come to the end of the lecture. We will meet in the next class.